Ẹ káàbọ̀ padà, a ṣì wà lórí set. Nínú ẹ̀kọ́ tí ó kọjá, a ṣàlàyé set, a rí gẹ́gẹ́ bí ìjọ tí àwọn ọmọ ẹgbẹ́ ìjọ náà tá ń pè wọ́n ní element. Nínú fọ́nrán eléyìí tí ẹ̀ ń wò yìí, a máa ṣàlàyé àwọn oríṣiríṣi ọ̀nà tí set pín sí. Pàápàá jùlọ nínú ẹ̀kọ́ yìí, a máa ṣàlàyé finite set, infinite set àti unifier set. Ẹ mú gègé yín, ẹ bá mi ká lọ. Ti pín sí. Náà àlàyé tí máa kọ́kọ́ ṣe òun náà ni a ní finite set àti infinite set. Tá a bá ní finite set náà ní set kan tó jẹ́ pé àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ lópin. So ti yá báwọn, yàrá pé a lè mọ iye àwọn tó wà nínú ọmọ ẹgbẹ́ rẹ̀. Bẹ̀tà bá ní infinite set, iye àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ kò lópin o, a lè kà wọ́n tán. So ajásí pé pẹ̀lú àpẹẹrẹ méjèèjì tí mo ti fún wa lẹ́ẹ̀kan o, bóyá sẹ́ẹ̀tì aṣọ tá a mọ́ ń wọ̀ ni àbí set of vowels, èwo ló jẹ́ finite inú èwo ni ò jẹ́ finite. Ajásí pé set of vowels finite ni o, torí mo ti mọ̀ pé kí ni a, e, i, o, u, òun náà ni kí ni, òun náà ni element rẹ̀. Mo lè kà á tán, mo ti mọ̀ pé 5 òun náà ló ṣe kí ni o, òun náà ló jẹ́ inú àwọn element rẹ̀ báyìí. Ẹ wá di infinite set òun náà ni pé kí ni a lè ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí àwọn wheres. Irú set of wheres ń bí báyìí infinite set náà ni o. Ẹ rí i pé a lè ṣe kí ni, a lè ka àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ tán. Ẹ rí i pé a lè ka àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ tán. Mo rò bó ti yọ báwọn. So òun náà ni pé infinite set àti finite set. A yẹ pé finite set ní sí ó lópin, infinite set kò lópin. Gẹ́gẹ́ bí mo ti sọ pé set, show, find àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ ti rí ẹ pé tá a bá rí dot mẹ́ta òun náà ni pé kí ni ó tún tẹ̀síwájú. Ká máa jẹ́ ó dàrú o, mo lè fi dot mẹ́ta tí a mọ̀ sí ellipsis yẹn náà mo lè fi sáàárín àwọn finite set. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ ká pé bá fẹ́ kọ set of alphabet, ẹ rí pé a, b, c, d, so tí máa fi ọmọ mẹ́ta yìí sí láàárín, tí máa lọ pé w, x, y, z, kò túmọ̀ sí pé léyìí ṣe finite set mọ́, finite set náà ni o. Ṣùgbọ́n tá à ń sọ bíbá yìí náà ni pé tá a bá fẹ́ mọ dára wa láàmú, ẹ pé tá a náà bá ń kà lọ pé a títí dórí z, ìtumọ̀ yẹn náà ni pé lẹ́yìn sí yìí àwọn alphabet kan sì tún ṣe kí ni o, ó wà lẹ́yìn rẹ̀ títí kí ni o, títí tó fi dórí z. Fáwọn tá a bá ń tẹ̀lé wa lọ, ọ̀yà ẹ jẹ́ ká kọ àwọn àpẹẹrẹ oríṣiríṣi bóyá fún finite ni o àbí infinite, wọ́n tó wọn sí àwa àtìmọ̀ àwọn set tá à ń dárúkọ. Ẹ rí i pé àdákọ nọ́mbà látàárọ̀, a ní numerical set o. Tẹ́ ẹ bá wà ń ronú àwọn ètò yìí, àwọn ọjọ́ yìí, pẹ̀lú pé ń ṣe kí ni o, pé ń rò wọ́n àkójọ yìí pẹ̀lú nọ́mbà, ó rọrùn bẹ́ẹ̀ o. Gẹ́gẹ́ bí àpèjúwe, mo lè ní set of even number. Ẹ rí i pé set of even number náà ni kí ni o, àwọn nọ́mbà tó yẹ pé 2 lè lọ́nu wọn, kí ni wọ́n? 2, 4, 6, 8 dé rí ibi tó dé. Tí máa fi braces mi sí báyìí, ẹ rí i pé ó ti di set o. Àyà pé set of even number yìí náà ṣé finite ni àbí infinite set? Infinite set ni o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni set of prime number, àwọn nọ́mbà tó yẹ pé factor méjì wọ́n ní. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ 2, 3, 5, 7. Set kan lòun náà, infinite set náà ni o. Àwọn tó wá jẹ́ infinite set yìí náà a lè sọ wọ́n di finite set. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ even number yìí, mo lè sọ pé even numbers between 1 and 10. Ẹ gbé ní ìsinmi yóò di finite. Ajá sí pé he mi o, ó lè jẹ́ 2, 4, 6, 8, 10. So díẹ̀ torí tí wọ́n sọ fún wa ni pé yóò mọ wà láàrin 2, yóò dẹ̀ sì mọ dé sí kíni o, yóò mọ dé sórí 10. Ìjẹ́ tí ilé ẹ̀ ń bá yé wa, tàdẹ̀pọ̀ yé, a ti mọ finite set, a ti mọ infinite set. Inú àwọn tá a tún fẹ́ gbé yẹ̀ o, òun náà là ń pè ní kíni universal set. Ẹ máa mọ̀ tún mọ ọ̀rọ̀ pẹ̀lú in tí wọ́n fi pín ọ̀rọ̀ wọn. Ẹ rí i pé náà àpèjúwe tí màá sọ pé bathroom, bath ni ìwẹ̀, room ni yàrá, bathroom ọmọ jẹ́ kíni o, yàrá ìwẹ̀. Mo rò bó ti yé wa báwọn. So ajá sí pé tá a bá ní universal set, wọ́n yọ látara universe. Kí ni universe? Àgbáyé. So set kan ni tó yẹ kó ṣe kí ni, ó kó gbogbo àwọn àgbáyé. So ti yá báwọn. So pé set kan ni o tó yẹ pé nínú rẹ̀ ó kó gbogbo in tá à ń sọ̀rọ̀ lé lórí, ó kó wọn sínú.
tó ti yé báwọn àwọn elements tá à ń consider ó kó wọn sínú, that's right, wọ́n bá rí pé universal set pé set kan ni that contains all possible elements under consideration. Tí n bá ń sọ̀rọ̀ àwọn state tó wà ní Nàìjíríà ẹ rí i pé 37 ni wọn àti FCT ajá sí pé universal set mi yóò mọ já àwọn state yẹn gbogbo àwọn 37 state yẹn mo rò bó ti yọ abáwọn tí n bá ń sọ̀rọ̀ nǹkan kan tó yẹ kó ṣe kí ni o tó bá kó àwọn all possible elements under consideration màá máa sọ̀rọ̀ universal set mo rò bó ti yọ abáwọn wá rí universal set yìí o a lè kọ pẹ̀lú báyìí o tàbí ká kọ pẹ̀lú u so ti báwọn tá a bá ti kọ́kọ́ hí báyìí àti u báwọn a máa pè wọ́n ní kíni a máa pè wọ́n ní universal set fáǹfààní àwa tí a bá fẹ́ ṣe ìṣirò nílé ìwé gíga ẹ rí i pé tá a bá ń sọ ní àgbáyé bá ẹ rí i pé aláwọn agbami ìṣirò lóríṣiríṣi gẹ́gẹ́ bí àpẹẹrẹ a ní number theory a ní calculus tí a gbé real analysis ẹ pé number theory tí wọ́n mọ̀ sọ níbẹ̀ náà ni pé kíni o wọ́n mọ̀ sọ integer mo rò bó ti yá báwọn ajá sí pé universal set tẹ́yẹ bá ń sọ̀rọ̀ nípa number theory integer náà ni torí ẹ lè rí nǹkan kan tó jẹ mọ́ rational number ń bẹ mo rò bó ti yá báwọn bẹ̀tẹ́ bá ń sọ̀rọ̀ nípa calculus tàbí real analysis ìtẹ́mọ̀ ṣe náà ní kíni o ẹ mọ̀ sọ̀rọ̀ real number ajá sí pé real number ń bẹ òun náà ní kíni òun náà ní universal set bó ní tẹ́ bá ń sọ̀rọ̀ nípa complex analysis nǹkan a máa sọ pé kíni o a máa sọ̀rọ̀ nípa complex number a máa sọ̀rọ̀ nípa complex number ìjẹ́ tí ilé ẹ̀ bá yé wa